You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. These will notify you once we drop a new video. Thank you. Lizzy Anjorin went live on Instagram to motivate her fans as she talked about Oduduwa Republic. Reviewed how blogs and people try to break down others. The actress stated that Sunday Igboho, Gani Adams are on point. Lizzy Anjorin disclosed the things to be done if Oduduwa Republic wants to be successful. My name is Lizzy Anjorin, one and only CEO, Lizzy Anjorin Clothing, Lizzy Anjorin Jewelry, Lizzy Anjorin báwo, ó ti di Lizlaw, ó dẹ̀ tún di Lizlat. Ṣé ó ti yé yín fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi? Tẹ́ bá ti rí Lizlat anywhere, ẹ mọ̀ pé èmi náà ni. Tẹ́ bá tún rí Lizlaw, èmi náà. Tẹ́ bá tún wá rí Lizzy Anjorin, èmi náà ni. Tẹ́ bá ń gbọ́ Lizlaw Properties and Lizlaw Atlantic Oceans View, àwa náà ni. Ẹyẹ méjì ò kì í jàṣà. Ṣẹtira sóyè, ṣẹtira ọpọ́ndílẹ̀, ṣẹtira kò mọ́ funfun. Ṣé àyíndà? Zobo ti wà ń bí. Ta ló fẹ́ jàmàlà lálẹ́ yìí? Àwọn olóògùnfẹ́ ti wà ń bí àsúnkọ́ṣẹ́ máa jẹ. I'm ready for you. Tó bẹ̀rẹ̀ sí ní rẹ̀lẹ̀ ìwé tó fojú sí ẹ̀kọ́ ẹ̀. Ló ń ṣe déédéé. Remember, we are all going to Oduduwa Republic tonight. Who is ready to go with me? We are all going to Oduduwa Republic. If you are Igbo, Hausa, Yoruba, or anywhere, we are all going to Oduduwa Republic. So ṣó tuntun mú bẹ àbóoru mú bẹ àti ẹ̀mọ̀ ẹ ṣáà gbàṣọ bóra ẹgbẹ́ bẹ́ẹ̀ dẹ́jẹ́ ká lọ. Ẹ̀gbọ́n tí Yaya Bello ló ní, are you married? Ẹ̀gbọ́n, no, I'm still single. I'm not married yet. I'm single. Honestly, I'm single. Look at my hand. I'm single. Honestly. Tí wọ́n bá ṣe dánwò tó bá ṣe kò kíní ó ti dọ̀tá ó ní kò kẹfà wọ́n fún lórúkọ wọ́n lọ́mọ tíṣà ni. Pure buka ẹ̀fẹ́ àmàlà. Okay, ṣé panla lẹ́fẹ́ lórí ẹ̀ ní àbí ògúnfẹ́ àbí ìrù màálù àtẹ́nù? Ṣé ohun tẹ́ fẹ́ lọ jẹ l'Oduduwa Republic rèé? Ọlọ́mọ ẹ̀kan padà fún yín ní nǹkan jẹ. Salami, I love you too. Welcome on board, guys. Adebiyi Ibrahim watching all the way from Owode Diroko. Ẹ̀yin tèmi ṣe wà dáadáa. Olabisi 9620 said if Mr. Lawal catch you, who is Mr. Lawal? Ẹgbọ́n ta ló ń jẹ́ Mr. Lawal? Ẹgbọ́n ta ló ń jẹ́ Mr. Yaya Abdullahi, I should message you on Messenger. Okay, my manager will get back to you. You want to marry my guest? Okay. No, I'm single. You are not happy tonight. I don't know your situation. I don't know, you've not eaten, you have no much, you're thinking of something. You know, money is not everything. Just be happy. You need to learn one or two things tonight. I'm not a motivational speaker. I do learn things that I discuss with you guys here. Believe me, but tonight you will enjoy it. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ọmọ ọjọ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ayola Omolara, I see you. Damsel Dizzy, Shemi Arts, T. Linggrace, then Oyeladun Yusuf, Iredimeji, Ire. Àwọn tí Muhad ńkọ́. Ọ̀gá ilé iṣẹ́ ní kó máa débi iṣẹ́ lágbàgbọ́ mẹ́jọ ó ń ṣe déédéé ó ń débi iṣẹ́ lákò. Abdulsalam Anikemeya, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé mo jọ married woman? Ẹ jọ̀ọ́, I'm still single.
I'm just 22. I'm single. Oh God. Gbogbo ẹ̀yin whistleblower tẹ́ bá fẹ́ pabi iṣẹ́ jẹ, gbogbo ẹ̀yin whistleblower tẹ́ jẹ́ ọ̀rẹ́ mi tẹ́ fẹ́ pabi iṣẹ́ jẹ, ṣọ́ ara yín lálẹ́, single ni mí. Àwọn ọ̀lẹ afàjò wá fún lórúkọ ọlọ́mọ má níjà ní ó ti bá sáwọ́ ayé. Prince Adetukobo, I love you too. Okay, quick one. Ẹ jẹ́ ká warm up ká máa lọ sí straight to the business because ṣe rí orin yẹn dùn mọ́ mi gan. Orin yẹn tẹ́ bá rí orin yẹn message lórin yẹn sọ, ó ń sọ nípa ẹ̀dá ádámọ̀ tí wọ́n ní tẹ́lọ́rùn. You see, there's something I've been telling you guys. My last chat, I was telling you guys that what do we need? Nigerians, what do we need? We really need something. You see, we've been complaining this one is not good. Yes, everything is not working. The government failed us. Everybody failed us. Our gongo fail. Either you take it or you leave it. Now, Nigeria at 60. Some people are like, oh, we are not moving forward. We are not doing this. We are not doing that. The truth is, we are moving. We are moving. Time wait for nobody. We are moving. How can I put it? Ẹni àwọn kan wà láyé Jonathan wọ́n ṣoríire, you know. Avide and Nebira, I love you too. Àwọn kan wà láyé Jonathan wọ́n ṣoríire. Àwọn kan wà ayé Buhari náà máa ṣoríire. Àwọn kan wà next president ìgbà tí ẹ̀ náà máa ṣoríire. Kò yé yín nǹkan tí mo sọ, ẹ ó dán ẹjọ́. Ẹ ó dán. Kò dá o, kò dá o. Ẹ̀yin tẹ́ ẹ disturb wa, kò dá o. Kò dá o, ẹjọ́ o. Kò dá o. Kò dá o. Kò dá o, kò dá o. Ẹ má disturb ẹ, kò dá o. Ẹ jẹ́ ká ṣe show wa o. Ẹ jẹ́ ká ṣe show wa o. Ẹ jẹ́ ká ṣe show wa, kò dá o. Ẹ má distract me. Let's go straight to the point. Tonight, we're going to talk about wọ́n free láti mú anything wá sórí page yín o, yọ nǹkan kan lórí page wa, but wọ́n distract me. Tó bá fẹ́ ṣe tán jẹ́ kí n ṣe tán lọ sí page mi ọgbọ́n kúrò lórí eléyìí. So má distract, tó bá distract wa jù bẹ́ẹ̀ lọ, ìyẹn ò ní pé ká má ṣe show wa tiẹ̀ lójú because o ò níṣẹ́ time tó fi ń ṣe gbogbo wèrè lórí page tiwa yìí, time yẹn làwọn kan fi ń learn one or two things, time yẹn làwọn kan fi ń pawó, time yẹn la fi ń recognize àwọn èèyàn kan be by for good. So we're going to learn one or two things tonight. Àwọn kan tá máa learn ó pọ̀. We've been talking about, oh, Nigeria, we're not moving forward. We are not doing this. We are moving forward. Like I said, Nigeria at 60. To me, we are doing great. We are doing well. My enemy is broke too. Ẹ gbàgbé ẹ̀, kò sẹ́ni tí ò broke. Ẹ lè fi level bá ṣe ń ṣiṣẹ́ láyé Jonathan wé level tá fi ń ṣiṣẹ́ láyé Buhari. Ẹni tó fit dáadáa ló máa jẹun láyé Buhari. Ayé Buhari ó máa ṣiṣẹ́ kó tó jẹun ni. Ó máa ṣiṣẹ́. Ayé ìgbà kan bẹ́mọ̀ o lè jókòó sílé, anything can come up, anything can go into, but now back then when you call people will pick your calls and all that, but right now kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Now you have to work. People have not been picking calls. So ayé ìsìn tó bá máa jẹun ó máa dúró déédéé ni. Ó máa dúró déédéé gidi gan tó bá fẹ́ jẹun. So kí ni àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Níná ó fún wa ní bàbá setback. Tábà ní iná, of course the country will move forward. You told of a lot of people will work from home. You don't need to go to your office. You don't need to go down to your shop. You don't need to go from Songo to Idumata. If you have stable light from Songo, from Ifo, from anywhere in the whole world, you will get everything done. If we have 24 hours light. Even nínú Quran, nínú Bible, wọ́n recognize iná. That is how important and how powerful light is. There are some things our government don't understand. You don't need to be giving us money. You don't need to send money to our account. But if you give us some necessary things, we will survive. We will. If we have good light, there will not be much accident, because a lot of people, they don't need to travel down to Abuja. If there is light, some people don't need to
to travel down to a very far place débi pé àwọn kan máa dá wọn lọ́nà àbí nǹkan kan máa ṣẹlẹ̀ sí wọn. So number one is light, and over and over and over and over, all this government, they've been promising us, oh, the first thing they will do is light, is light, is light. Okay, some areas they enjoy light, in some areas they don't enjoy light, so there is no light. Oh, Linda Togo, hey, oh, that's friend me, how are you doing? All right, so we need light, we need light. Don't think, oh, because youth, oh, because they watch Big Brother Naija, because the youth do this, maybe they don't have future. It's a lie. We have future. It's just that tó bá tó téèyàn bá dé angle kan ó máa súyàn ó dẹ̀ ní fẹ́ parẹ́. So you just look for something that will make you happy. So if you can give us light, just light, we'll be fine. If you go to Ghana, if you go to some, look at Timba Shisha Bunsin, Timba ni money camera, Moma she Tio Basino, Mani Mofelo inverter. For how long the inverter have last? For how long? So even because there is no light, they can't track some crimes. If there is light, hello, no if install cameras so you titi. Tom afimo àwọn tó ń já bag, àwọn tó ń ṣe gbá tó ń ṣàwo. But there is no light to power anything. And if there is no light, there is no life. If you want to know the price of soyoyo, please call Arike. Soyoyo pọ̀nmọ́ funfun ó pọ́n délẹ̀ fọ́ kó mọ́. Ẹ ṣáà rí gbogbo ẹ̀ bóyá ń ṣe kí ni bó ṣe ń sẹ́ngẹ̀ mẹ́ngẹ̀. So, sorry. So, ẹ̀rí gbogbo ẹ̀ bó ṣe ń ṣe kí ni tó ń sẹ́ngẹ̀ mẹ́ngẹ̀. So tonight we're going to talk about Oduduwa Republic. Who are the people forming Oduduwa Republic? My own view though, my own view. If èmi ò gbọ́ Yorùbá. View tèmi ni mo máa sọ nípa Oduduwa Republic. Mo máa sọ ọpọlọ mi ṣe rí obìnrin ni mí. So jẹun. Mo máa sọ bó ṣe rí lórí tèmi, mi ò mọ tọmọ ẹlòmíì. Mo máa sọ. So Oduduwa Republic àwọn wo ló fẹ́ gbé bẹ̀? Ta ni? Ṣé bí Yorùbá ló fẹ́ gbé bẹ̀? Yorùbá wo ló fẹ́ gbé bẹ̀? I want to know. Don't you think before we create Oduduwa Republic, we need to create a tangible things in our brain? We need to evaluate our brain. Don't you think so? Who are the people? Who are these people, or who are those people that are going to live in Oduduwa? Help me, Arike. Oduduwa Republic. Abi? Ta ló fẹ́ gbé bẹ̀? Ṣé wọ? Àbẹ́mi? Ṣé wọ àbẹ́mi? Tá bá nípa fẹ́ create republic ibo ló fẹ́ wà? Ṣé àtẹ̀kọ́ iná ni Oduduwa Republic ti bẹ̀rẹ̀? Ibi tí mo lọ lálẹ́ ni I want to know. Tá bá la fẹ́ ṣe Oduduwa. Yes, it's a good move. So beautiful. And we can achieve it. Bàbá ọ̀la ìfẹ́ achieve ẹ̀. Èmi ò mọ̀ bá ìfẹ́ achieve ẹ̀. Because táwọn kan bá jáde fún rally, àwọn àárín wọn náà ló máa pè wọ́n bí tó ti máa wá kó wọn. Àwọn àárín wọn náà ló máa pè wọ́n bí tó ti máa wá kó wọn. Àwọn wo? Àwọn wo ló fẹ́ ṣe Oduduwa Republic? I don't know. I don't get it. Oduduwa Republic. Ṣé Southwest ni? Àbí Northwest? I don't know. Because if you are to talk about Oduduwa, you don't know some things. See, I'm into properties. And I will tell you some things that I know about Lagos State. If you want to create Oduduwa Republic, and Lagos State will be part of it, mi ò mọ̀. Bóyá àwọn Yíbò máa gbélé wọn lọ. Because tí n bá bẹ̀rẹ̀ sí ní sọ facts and figures, tèmi mọ̀ èmi ni mo sọ, ó lè má wà clear. Ó lè má clear. But nǹkan tí mo mọ̀. Àwọn ibì kan wà tó jẹ́ àwọn èèyàn jàǹkànjàǹkàn ló ń gbé bẹ̀. 80% àwọn tó nílé ń bẹ̀ are Igbos. 10% Hausa, 10% ní Yorùbá. So tẹ́ bá lè fẹ́ ṣe Oduduwa. You see, before we start fighting for something, we need to do our findings. I don't know. Àwọn ọmọ Igbo
tó jẹ́ artist wọn ò ṣiṣẹ́ wọn ò jálàmbá wọn ò tajà wọn kọ́lé wọn ralẹ̀ mí ìdẹ́tí ìrèyàn kan tó jáde nínú ọmọ Ìgbò tó láṣẹ́wó ni wọ́n bá àwọn Yorùbá ti yín tó ń ṣiṣẹ́ tí ò sùn tí ò wo tó bá ń ṣoríire aṣẹ́wó lẹ́ ń pè wọ́n ṣẹ́yìn lẹ fẹ́ create Odùduwà ẹ̀yin lẹ fẹ́ gbé ní Odùduwà ẹ̀yin tó jẹ́ pé èèyàn ti yín àfikẹ́ ẹ̀ bá jẹ́ ọjọ́ ọ̀lẹ́ ti rí blogs Yíbò tó jẹ́ blogs yìí o Yíbò ló ní o tó wá ń fi blogs ẹ̀ àbí irinṣẹ́ tó fi ń ba Yíbò ẹgbẹ́ tó fi ń bàjẹ́ ẹ dárúkọ blogs fún mi náà ẹ dárúkọ blogs kan fún mi tẹ́ mọ̀ pé blog yìí ọmọ Yíbò ló ní o tó dẹ̀ fi ń fa ọmọ Yíbò artist àbí olóríire kalẹ̀. I want to know now, why are you deceiving yourself? No, it's not my jewelry, it's the light. Someone said I'm hearing woro woro. It's the light, it's not my jewelry, it's not my jewelry. Please, it's not my jewelry. Kò yé mi, àwọn tó fẹ́ ṣe Odùduwà Republic kò yé mi o. Ẹ̀yin fẹ́ ṣe Odùduwà Republic ẹ̀yin Yorùbá tó jẹ́ pé gone are the days tí wọ́n bá fẹ́ host àwọn Yorùbá ní ìlú òyìnbó. Artist tí ò dé ìlú òyìnbó rí London America wọ́n máa fi báàgì bàtà ránṣẹ́ sí báàgì aṣọ ránṣẹ́ sí ṣé àwọn aṣẹ́wó lẹ fẹ́ kó sí Republic of Odùduwà àbí Odùduwà Republic àwọn aṣẹ́wó àwọn olè àwọn oní cocaine kò yé mi àwọn tẹ́ fẹ́ kó síbẹ̀ kò mí ìmọ̀ ní àwọn ọmọ yahoo lẹ fẹ́ kó síbẹ̀ because wọ́n ní amúkun ẹ̀rọ ẹ̀wọ̀ ní ìsàlẹ̀ ní kẹ́ ẹ wò. I don't get it. You just, you know, it's a beautiful thing. But àwọn kankan wà tí ó lè work. Àwọn kankan wà tí ó lè work. Nígbà tí à ń ṣe movie tí wọ́n pirate ẹ̀. Wọ́n ò rí pirate yọ kúrò l'Álàbà. Ẹ dẹ̀ sọ pé fẹ́ ṣe Odùduwà Republic. Ìjẹ́ ẹgbẹ́ research reason tí wọ́n fi rí private àwọn tó ń ṣe pirate yọ tó ń pirate movie wa tí wọ́n ṣe rí wọn yọ kó l'Álàbà. Oh, come on. Come on. I mean, come on. Come on. Fi ẹni tó ń béèrè stupid question sílẹ̀ tó wáyé tí ẹ wá béèrè nìyẹn ara àwọn ọmọ Odùduwà ara àwọn tó ń kó lọ sí Republic nìyẹn Odùduwà Republic ara àwọn tó ń kó lọ nìyẹn ṣe bó rò pé mi jobless ibi tòun èmi ò ní iṣẹ́ tí màá lọ látàárọ̀. This is my 4th time that I've been telling you guys I'll come online day 4 years they are supposed to be online. I came in around 1:30 lóru ni mo wọlé. Last week the same thing I came in late. Upper week the same thing. Bí mo ṣe ń wọlé ṣe tẹ́ bá wojú mi pé yẹ kí n lọ sùn. But I just have to do this. I just have to do this. Ó rò pé mi níṣẹ́ bí tòun. Ilé ló wà. Odùduwà Republic lọ́bọ̀. Gone are days tó bá fẹ́ ṣe show ní America àbí London fẹ́ ní artist. Àwọn èèyàn máa jáde. Ṣé bẹ́ẹ̀ ṣe ń kúrò ń bẹ̀ wọ́n ti shred yín life wọ́n ti bà ti yín jẹ́. Kò yé mi. Ṣé àwọn artist tí ò wúlò ló fẹ́ lo Odùduwà àwọn ọmọ aṣẹ́wó àwọn ọmọ yahoo lẹ fẹ́ kó lo Odùduwà Republic. You see sórí tó bá ti jẹ́ pé ìbàjẹ́ ló mú lòkùnkùndùn ìbàjẹ́ ló máa ń ṣe kò sí nǹkan kan you can't build anything. You see someone that love to destroy you can build a whole mansion. No. You can eat, you can buy clothes, you can buy anything, but don't build a house. Kò ní rèèyàn bẹ gbénú ẹ̀. Ṣé àwọn ọmọ mi orin ló ń kọ tẹ́ bá ti rí dread lórí ẹ̀ yahoo ni. Ṣé òun lè fẹ́ mi ìmọ̀ group of people tó fẹ́ kó lọ sórí ẹ̀yin tẹ́ pé mi tí mọ̀ but tẹ́ bá kọ́ Odùduwà Republic ẹ̀ pa kọ́ àti ẹ̀kọ́kọ́ sọ́ra wa bí ẹ̀jẹ̀ tó fẹ́ kó ságo tó ń kó wa lọ. Yes, we can achieve it, but we need to re-strategize. We need to do some things. Àyíkẹ́ fóònù fún mi signal ṣé fáànì ò tí ì ṣe. Mi ò recharge ẹ̀. Oh, recharge fáànì. Kò ṣe àwọn charge tá lò. A ní láti ṣe àwọn nǹkan kan àwọn tó bá ṣe fún yín ẹ wà àwọn journalist ẹ jẹ́ ká bẹ̀ látọ̀dọ̀ àwọn journalist. SMC, we are not condemning Odùduwà Republic.
We are not. Nobody is condemning it. You need to listen. Nobody is condemning it. How will I condemn something? How will I condemn something that will benefit me, that will benefit my generation? So if you don't get, maybe you should watch the show. Nobody is condemning it. Nobody. Because I will benefit from it. You will benefit from it. But ọ̀rọ̀ tí mo ń sọ torí kò kàn wọ́, ó lè má yé ibi tí mo ti ń bọ̀rọ̀ bọ̀. Because àwọn èèyàn jàǹkàn tó yẹ kó wà níwájú kinní yìí, ẹ lè pè wọ́n torí ẹ ti bà wọ́n jẹ́. Ẹ ti sọ̀rọ̀ àlùfàǹṣá. Because tó bá sọ pé wọ́n fẹ́ create, ẹ jẹ́ sọ fún ṣẹ́rí journalist, they are very powerful. Ṣẹ́rí journalist ẹ̀ ń wò yẹn, àwọn press. Tá bá fẹ́ create Odùduwà Republic lẹ́yìn, press lásán ti tó, wọ́n máa handle ẹ̀. Wọ́n máa handle it, everything dem máa work out. But nǹkan tí mo sọ ni pé gbogbo tools tí àwọn Odùduwà ní, kí ni wọ́n fi tools yẹn ṣe? Ṣé wọ́n fi bring around down ni? Àbọ̀n fi take around to next level. I don't know. Because I need láti jókòó, I need láti re-strategize, I need láti pera, okay, a fẹ́ ṣe kinní yìí, I need láti pera wa, I need láti tiẹ̀ kọ́kọ́, okay, let's take for instance, wọ́n ní wọ́n ban wa ní Dubai, torí kí wọ́n ṣe ban wa ní Dubai, just because of one person. Tẹ́ bá gbọ́ pé wọ́n ban wa l'Amẹ́ríkà náà, ó máa ní nǹkan pé ó lè jẹ́ nítorí èèyàn kan, nítorí èèyàn méjì, náà ṣe máa ban wa. So nǹkan tí mo ń sọ fún yín nìyẹn, mo mí ní àwọn signal tẹ́ ń send nípa ara yín. And send bad signal nípa ara yín, ẹ dẹ̀ fẹ́ kórajọ. A ní láti re-strategize, a ní láti package ara wa, a ní láti repackage. Tá bá repackage, a ní láti fight fún, wọ́n máa bẹ̀ wá fún ni. That's where I'm going to. Okay, you are saying one voice. Ṣé voice yìí oníbàjẹ́ ló fẹ́ fi ní one voice? I don't know your age. Èmi ti ṣe struggle dáadáa, go and ask about me. Èmi ò lọ Adekunle Ajasin University. Olabisi Onabanjo University ni mo lọ. Go and ask about Lizzy Anjorin, they will tell you about me. Tó bá ní struggle ló jókòó yìí. Gbàgbé gbogbo package yìí. I mean struggle òun ló jókòó yìí. Ṣé rí ẹ̀yin tẹ́ mọ̀ kankan pa struggle lẹ máa jókòó sí corner kan. Lẹ máa sọ̀rọ̀ pa struggle. Tẹ́ bá mọ̀ kan tó ń jẹ́ struggle. Tí èèyàn bá gbé struggle kalẹ̀, àti àwọn kan wà tá máa fi ẹ̀mí wọn ṣe ètùtù struggle yẹn. Àwọn kan dé wà, àwọn náà máa gbé adé struggle yẹn. So you don't know anything about struggle. Go and ask about Lizzy Anjorin. Òun ló sì wà lára mi nísìn ní the business mi. Òun ló sì wà lára mi. Uncle Sunday Igboho, Uncle Gani Adams. They are on point ní gbogbo wọn wà. But àwa èèyàn kankan àwa kí là ń ṣe, because nísìnyìí mo mú fóònù yìí dání. Samsung sọ pé fóònù yìí òun fẹ́ ta 1 million. Fún jẹ́ kí n wo àwa la provide fóònù ọwọ́ mi yìí. A dẹ̀ fẹ́ ta ní 1 million. Àwa 100 là ń gbé nínú ìlú yìí, a dẹ̀ fẹ́ ta ní 1 million. Inú àwa 100 yẹn èèyàn 95 dẹ̀ ti bà kíní yìí jẹ́. Ta ló fẹ́ ra lọ́wọ́ wa ní 1 kobo? Ta ló fẹ́ ra lọ́wọ́ wa ní 1 kobo? Kò sẹ́ni tó máa ra lọ́wọ́ wa. So you don't know anything about struggle. Tó bá fẹ́ kọ́kọ́ gbá sóògùn á kó package ara ẹ̀. Òun ni tẹ́ bá wo àwọn kan tó bá ní wọ́n belong ní school. Ẹ máa rí nǹkan tó kọ́ máa ṣe just to create awareness. Wọ́n máa create fear sáwọn èèyàn nínú. And anybody tó bá dalẹ̀ nínú wọn kì í tamper kí ni wọn justice wọn pẹ̀lú mercy. Tó bá gbọ́ pé lè dalẹ̀. Téèyàn kan bá dalẹ̀ inú àwa tá ń lọ yẹn, ṣé mo èèyàn tó máa jáde pé ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. So tá bá la fẹ́ ṣe struggle, a ní láti kọ́kọ́ package ara wa. A ní láti package ara wa. We don't need ẹ gbàgbé pé do you have to call someone? Èmi àti agbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀. Tá bá ti pera wa ní gold. Ibi tá àwọn tá fẹ́ sọ wípé nǹkan báyìí la fẹ́, wọ́n máa rá bàbá ni. Wọ́n máa rá bàbá ni. SMC with Arewa.
SMC Arẹwà orúkọ woman ti ẹ̀ṣẹ̀ strike mind mi ni pàdí mi dáadáa lẹ́smc FSMC lẹ̀ pàdí mi dáadáa ni ọ̀rẹ́ mi alálùbáríkà ni SMC oníṣẹ́ méjì òun máa wá ń bú mi ni mi tiẹ̀ mọ̀ mo ṣe rí ní Arẹwà pàdí ó kó mi jẹ bàjẹ́ ẹ̀wọ̀n kò kóyàn jẹ bò òun tiẹ̀ ó máa ń bú mi ni torí ó kó mi jẹ ó láìkì mi ọ̀pá àwọn kan wà wọ́n máa láìkẹ̀ wọ́n máa bú ẹni wọ́n máa bọ́ máa ṣó ẹ̀ SMC pàdí mi ni mo mọ̀ dáadáa wọ́n máa ń bú mi ni ilé di méjì don't respond to SMC pàdí wa ni ó máa ń bú wa dáadáa SMC ò bá bú mi kò ní jẹun SMC Arẹwà àwa tí mo tó belong to láti 1960 ẹ filẹ̀ ẹ fi SMC ilẹ̀ pàdí mi ni èèyàn Lizzy Anjorin náà ni so Odùduwà Republic I want it as well because I know pé oníkálùkù kò sí bá ṣe ń bá lọ yìí eléyìí wà ńbẹ̀ kò ṣe dáadáa nígbà tí bàbá wa wà ńbẹ̀ Ọbásanjọ́ a lot of people ó ṣẹlẹ̀ ngbà tó dọjọ́ tèmi àwọn kan bẹ̀rẹ̀ sí ní appreciate bàbá àwọn kò tún appreciate ẹ̀ mọ́ tí Buhari bá tún kúrò ńbẹ̀ àwọn kan tún máa first thing ta ní láti ní tẹ́lọ́rùn a ní láti work on ourselves a ní láti ní tẹ́lọ́rùn a ní láti ní ìtẹ́lọ́rùn it's very important a dẹ̀ ní láti rántí ibi tá a gọgọgọ ti ń bọ̀ a ní láti rántí ibi tá a ń bọ̀ tá bá ní ìtẹ́lọ́rùn we don't need to wait for them ṣé ni tí ò provide iná fún mi kí n fi survive kí ni mo fẹ́ expect látọ̀dọ̀ ẹ̀ so ẹ jẹ́ ká ẹ má fọ SMC ara àwọn nǹkan tá à ń sọ rè energy tẹ SMC yìí tó máa fi ń sọ̀rọ̀ Lizzy láìda kókò máa fi bá wa sọ̀rọ̀ Odùduwà Republic á máa gbà bọ̀ energy táwọn oníláyé wọn kàn fi bà tèèyàn tó ń ga jẹ́ ni energy kan ṣòtán ní nìyẹn àwọn ọ̀rẹ́ ni tó ń ga kan dunnú sí tó bá ti rẹ́ni tó ń ga ẹ̀dẹ̀ tó tó bá ní Odùduwà Republic ìṣẹ̀lẹ̀ o èmi tí mo mọ̀ pé irú SMC yìí ò gba tèmi tó bá dẹ̀ ní Odùduwà Republic ká wá lọ campaign máa lọ bọ́ sọ́wọ́ SMC Ọlọ́run Nigerians are sovereign in Dubai wo àwa àtàwà Nàìjíríà gan sọ fàtàrọ̀ mo ti lọ ara mi gbọ̀n mi tí jẹun SMC tí kò bá bú Lizzy kò ní jẹun mo ti block ẹ lórí Facebook ló ṣe sáwá sórí IG pàdí mi ọmọ mi náà ni èmi mo train èmi mo train ẹ ọmọ mi náà ni so my neck no pain me you know heavy if you wan buy na because of you I wear this thing see so yo wan be buy ẹ ti rí smoothies ojú tó pawó le this is for face ojú tó pawó SMC you need this for your face and you need this tẹ́tìrí eléyìí ni fọ́ kó mọ́ SMC you need this one kí ní dànù pọ̀nmọ́ funfun ó wà bẹ́ẹ̀ SMC you really need this believe me you need this Arẹwà you need this pàdé mi náà ni pàdé mi náà ni ẹ jẹ́ kí n fún SMC ní recognition thank you so much thanks for hating SMC thanks for hating so much so good your hating is doing wonders yes you see ẹ jẹ́ ká lọ sórí ọ̀rọ̀ àwọn tó máa ń sọ ìsọkúsọ nípa èèyàn let me quickly tell you this guys you see when people say bad things about you don't see them as enemy until you do bad to me when you do bad to me I won't forgive you Ọlọ́run ló ní ìdáríjì o but tó bá sọ̀rọ̀ mi láìda kò ní move me because you see when you get to a stage in life you might not have mother or father to talk to you anymore and all your friends or your friends they might not be able to tell you the truth because they are getting something from you but guess what from people that hate you you will know your next step except tó bá pé o fẹ́ jẹ́yàn láyé tó bá fẹ́ jẹ́yàn láyé ọ̀rọ̀ àìdá tí wọ́n sọ sí ẹ inú ẹ̀ ló ti máa múlò tó máa fi jẹ́yàn but I have body scrub here is my body scrub 80% Arabian honey yes I have beautiful things if people say bad things about you
But that bad things, do you know the only person that can tell you? Your mom. Probably toro ti grow ti fún wọn lówó lè má lè sọ fún ẹ mọ́. Probably torí pé wọ́n ti kú. O lè má réyàn bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. There are some things tí mo ṣe nílé ayé mi tó jẹ́ pé through hate speech ni mo fi pick pé Liz, you need to do this. Ìgbà kan wà tí mo máa ń ṣiṣẹ́ gan, but àwọn èèyàn mọ̀ pé máa ń ṣiṣẹ́. Wọ́n kàn pa gé ìhun ra mọ́tò ń kọ́lé bó ló ti rówó. Gbogbo tó bẹ̀rẹ̀ sí ní sọ pé mo ń ṣiṣẹ́ tí mi ìrírú ẹ̀rí láyé mi. Mi ò ń kọ́ rẹ̀ débi pé wọ́n máa introduce mi sí iṣẹ́ tí ò dáa. So mo bẹ̀rẹ̀ sí ní gbéṣẹ́ mi jáde. If you look at my Instagram page very well, Instagram page mi ò function, mi mo lò. Facebook, Instagram, I don't know it. I don't know how to operate it. Yìí mo ṣe mọ̀ Facebook will operate. First, second, third life tí mo lọ, èèyàn kan ni mo pè pé bó ni mo máa tẹ̀. Anything that is not giving me direct money, mi ò lè mọ̀. Mo sorry. Mo poor gan. Anything that won't give me instant money. Anything that has to do with instant money, mama èmi Lizzy, wá bá mi ńbẹ̀. Watch me very well. Ẹ lọ wò gbà. Tó bá dé sórí tí n bá fi sí page mi, tó bá ṣèkà fún mi, mi ò ní yọ kó page mi. Mo ní yọ kúrò. No. Tó ṣèkà fún mi, mi ò ní yọ kó page mi. I won't. Ó jẹ́ ẹni èṣù, mi ní yọ kúrò. Ó bá pariwo mi. Nǹkan kan ni mo máa consider tí àárín èmi àti Ọlọ́run bá ti gúnrégé, I'm fine. Mo bẹ̀rẹ̀ sí ní gbéṣẹ́ mi jáde. Mo wá bẹ̀rẹ̀ sí ní jó. Because ó ní wọn mọṣẹ́ tí mo ń ṣe. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní jó, àwọn kan pọ̀ tá mi ló ní jó ìyà. Nígbà tó yá, àwọn èèyàn náà jó. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní tàbáyà, wọ́n láṣọ àwọn tó disfigure ni. Wọ́n ní àkókò Saudi, kò sí nǹkan tí wọ́n sọ tán. But alhamdulillah today, everybody náà ti ń tà. But ẹni tó bá máa sọ̀rọ̀, a mọ̀ pé Lizzy ló kọ́kọ́ gbé style wá, Lizzy ló kọ́kọ́ ṣe business ele, Lizzy ló kọ́kọ́ ṣe ele. So if not for ẹni tó throw mi, tó sọ̀rọ̀ ìbànújẹ́ sí mi, mo ní learn pé I have to do this, I have to do that. So when people criticize you, when people throw you hate speech, when people say nasty things about you, pick one or two things and adjust. That person wants you to be better. That person wants you to be better. This SMC has said a lot of horrible things about me. Horrible things. Stinkers. Ẹ lọ bèrè mi dáadáa, mi kì í jà mi dẹ̀ kì í bínú torí máa ń ṣeré pa gan. But tí n bá rí kó di okùn ẹ̀mí mi mú máa fèsì ẹ̀. Tó bá ṣèkà fún mi, táyé bá wà lẹ́yìn ẹ̀, nǹkan kó dá mi lójú Ọlọ́run ò lè sí lẹ́yìn ẹ̀. Tí ayé bá ṣèkà fún mi. Okay, let's take for instance. Lizzy ò dá. Tẹ́ bá kálé ní èjì, ó lè má jẹ́ ní tẹ́yìn mọ̀. Lizzy ti rán ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ sí school. Lizzy ti rán ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ sí ìlú òyìnbó. Àbí Lizzy ti help ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti dìde. Àbí bẹ́ẹ̀ kọ́? Nítorí pé èmi believe pé tọ́n bá ní èèyàn ọ̀la, àwọn tí ó gbé sókè, tí ó bá ń pàdé wọn lẹ́yìn ọ̀la ẹ̀. That is my own belief. Because I believe when I was growing up, tí n bá rí helping hand, bóyá bá ti jù báyìí lọ láyé. So tó bá wà ní sàkání mi, within me, whatever I can do to support you, I will. Tó bá fún mi ní award any country, go and ask about me. Ẹgbẹ́ ẹ̀dá tó bá rìn wá sọ́dọ̀ mi time yẹn, gbogbo wọn ni máa kórúkọ wọn dé ìlú òyìnbó tí mo lọ. Ń bá kórúkọ yín dé embassy tán bá fún yín. Fine. Tí wọn bá fún yín, mo ti sapá ti tèmi. So but how many people ló ti rántí mi fún dáadáa tí mo ṣe? How many people ló ti jáde pé Lizzy ló ṣe báyìí fún mi? But guess what? They don't need to come out. But guess what? Ọlọ́run ó ń hàdì mọ́ how can I put it? Ọlọ́run hàdì dáadáa tí mo ṣe. Ó ń hàdì ẹ̀ mọ́ dáadáa ayé mi, àbí? So if you don't know, you don't need to know. So if you hate me because of someone, ask yourself, ẹni tó like tó torí ẹ̀ hate Lizzy yẹn, èèyàn mélòó ló rán ní school? Èèyàn mélòó ló ṣorí fún? Èèyàn mélòó ló change life ẹ̀? So tó bá pé torí pé mo ń ṣe nǹkan kan ló ṣe hate mi, èmi kọ́ ló hate iṣẹ́ Ọlọ́run. Aries ni mi, abẹ. Aries astubborn, àbí Aries mo sọ pé máa wáyé máa rí báyìí, Ọlọ́run ló dá mi báyìí. So bí mo ṣe rí mo múra yìí, bí mo ṣe gbé kí lórúkọ kíní tó máa ń pè kíní ọrùn mi náà. Báwo lórúkọ ṣáwóré dẹ
Ṣàwòrán báwo? Ṣàwòrán ó ní Ṣé gold tẹ̀wò? ó ní nǹkan tó máa ń pè panda bí nǹkan kan panda ọrùn mi yìí tó bá yẹ pé òun ló ń bí yín nú mo fi ń tajà ni mi ń wọ̀ jáde báyìí mi ń wọ̀ jáde báyìí tó bá jẹ́ pé irun mi ti bébè yìí ló ń bí yín nú ẹ wò ní tí mo fi yọ gbogbo bébè mi rè òun dàrí kẹ́ ọlọ́tẹ̀ yẹn àwọn kíni ó ṣe kíni dandruff ẹ wò àwọn kan tí mo fi ṣe kíni bébè mi rè ṣe ti rí òun dáná ok 2 minutes ẹ ti rí ẹ máa rà tó bá jẹ́ pé bí mo ṣe pupa ẹ dẹ̀ máa wò ó tòótọ́ mo pupa níwọ̀nba bọ̀ èmi náà mo dán já sí àwọn nǹkan tí mo fi dán já sí lélẹ̀ àwọn rè ẹ̀yin náà ẹ ṣe owó pọ́kú dẹ̀ ni ẹ wọ́n sì yìí èmi sì máa fẹ́ kí àwọn ẹ lọ bèèrè lọ́wọ́ kọ́sítọ́mà mi o ò lè dé ọ́fíìsì mi kó o fẹ́ raṣọ kí n rí pókùn kankan kó má lówó ẹ̀ máa kó fún ẹ pé máa kó lọ tó bá parí pàtí ẹ̀ kó kówó wá níwọ̀nba tèmi pẹ̀lú ọjọ́ orí mi mo ti ṣe dáadáa níwọ̀nba tèmi o ó lè má wàá da lójú ọmọ aráyé ó dá wájú ọlọ́run dẹ̀ ń kọjú dáadáa sí mi so I'm fine. I could remember some of my friends máa sọ fún wa era gold wọ́n ní inú màánú dẹ̀ ẹ máa san díẹ̀ alhamdulillah today lọ́pọ̀ nígbà tí gold wọ́n bẹ̀rẹ̀ sí ní pé mo ń ṣàdúrà fún Lizzy ẹ ṣé o God bless you Lizzy if not for you I won't have all this gold Lizzy and you said it o because nǹkan kan ló dá mi lójú I keep telling my friends dọ́là ò lè lọlẹ̀ in as much tí ayé ń lajú sí every day in as much tí ayé bá ń lajú sí èèyàn ń pọ̀ sí bí èèyàn ṣe ń pọ̀ sí nǹkan máa scarce bí nǹkan ṣe ń scarce yẹn want náà máa scarce bó dẹ̀ ṣe ń scarce ó máa wà expensive ṣé you understand my property I started my property with half plot mo fi bẹ̀rẹ̀ property mi nígbà tí mo ta mi ò náwó ẹ̀jẹ̀ mo fi ra full plot mo fowó kún mo fi ra full plot ngbà tó yá mo bẹ̀ sí ra a plot and half ngbà tó yó di 2 plots mo máa fowó kún that is why when you don't see me ẹ máa rò pé Lizzy ò kọ́ rẹ̀ Lizzy ò báyàn ṣe know that I don't want to mingle with people but I have targets mo ní targets that are sometimes that you know mo ní owó but mi ní lè jẹun nínú ẹ mi ní lè jẹ common oúnjẹ 1,000 naira nínú ẹ not that pé mi ò lè ná àbí mo stingy síra mo like ara mi gan mo máa ń tọ́jú ara mi gan but everything in life is time kan dẹ̀ wà tó jẹ́ pé tí n bá wọ Gucci store mo lè náwó bí ẹni tí wọ́n súre fún tí n bá wọ D&G store mo lè ra ìbòjú ẹyọ kan tẹ́ pé tó ra mọ́tò tí màá fi wò pé wò jẹ́ ìfẹ́lẹ́ console ara mi mo ti ṣiṣẹ́ gẹ́gẹ́ because there are times tí n bá wà lọ́sibítù tí mo sick tí mo ń gba drip máa rántí pé Lizzy ó ṣẹ̀ra aṣọ kan ò tí wọ̀ má pa yín báyìí o Lizzy ilẹ̀ tó ṣẹ̀ra yẹn ṣó rántí pé ò tí ì ṣàdúrà kẹ̀ má pa yín báyìí so I buy things to make myself happy because I work so hard I don't sleep not that pé oorun òkun mi tí n bá ní mi ò sùn ó túmọ̀ ní pé tí n bá close ojú mi tí n bá ní mo sùn tí n bá ń lálàá mo ń lálàá business tí n bá ń jẹun mo ń ro business tí n bá wà ní toilet mo ń ro business because ẹni tí ò bá ti rí èèyàn wa kò kí ń sọnù in my mother's voice. ẹni tí ò bá ti rí èèyàn wa kò kí ń sọnù ẹni tó ra wig 500,000 naira don't get it wrong kò waste owó wọ́n ti tiẹ̀ nìyẹn ẹni tó ra gold 500,000 kò waste owó wọ́n ti tiẹ̀ nìyẹn ẹni tó dẹ̀ lọ ń kọ́lé everybody pẹ̀lú nǹkan tó fẹ́ dá moment but nǹkan tí mo kàn believe ni pé as a woman tó bá jẹ́ pé ọ̀rẹ́ mẹ́rin ló ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn gbọ́dọ̀ tara ẹ̀ ṣoríire tó bá jẹ́ pé ọmọọṣẹ́ mẹ́rin ló ní tó bá lóyà gbọ́dọ̀ tara ẹ̀ ṣoríire tó bá jẹ́ pé ọkọ ló ní ó gbọ́dọ̀ tara ẹ̀ ṣoríire tó jẹ́ pé ìyàwó ló ní ó gbọ́dọ̀ tara ẹ̀ ṣoríire that is my own way of life. So if you hate me for my way of living or whatever
ẹ má bínú bí Ọlọ́run ṣe dá mi nìyẹn bọ́lọ́run ṣe dá mi nìyẹn. Now I've been telling people ẹ wá dáwó. When I posted my house I said ẹ lè bẹ̀rẹ̀ pẹ̀lú 1,000 naira ẹnìkan ní báwo lẹ ṣe máa bẹ̀rẹ̀ ẹ má bẹ̀rẹ̀ my sister ẹ jẹ́ ká wo ta fi ń pe àwọn èèyàn jẹ́ ká sọ pé o máa lo recharge card ṣé mo pa tí ń kúrò ní Odùduwà Republic ara nǹkan tó máa jẹ́ ká gbé Odùduwà Republic lélẹ̀ ara nǹkan tó máa jẹ́ a ní láti ní ilẹ̀ tó pọ̀ àwa Yorùbá a ní láti ní ilẹ̀ a ní láti get àwọn nǹkan tó jẹ́ tiwa ni tí wọ́n ti gbà lọ́wọ́ wa a ní láti get there a ní láti speak in one voice a ní láti ready láti ranra wa lọ́wọ́ a ní láti lè love ara wa a ní láti lè understand ara wa toro bá ìrànlọ́wọ́ lọ bá èèyàn kan kò ṣe fún ẹ that moment o mọ nǹkan tó ń go through you don't need to hate that person if truly you want to live in this Odùduwà Republic if truly you want to stay there if truly you want to succeed in Odùduwà Republic. We have to be positive. It's not advice. Okay, man, Lizzy will advise me. And if you want to be negative, be negative. Because at times, we need 80% of negativity from àwọn tó mọ̀ nípa ẹ̀. Negative talks, negative thinking, negative works, negative attitude. We need it. If people are too nice to you, oh, ní mọ̀ pé òun ṣubú, ó máa jíjọ́ kan wá kọ̀ rí pé ó broke. Wọ́n kọ̀ rí pé ó broke ni. Why would you keep people that love you? Báwo la ń ṣe mọ́? If 90% of your friends loves you, that means you are not doing well. Because if you are doing something unique, love ó pọ̀ oríṣiríṣi. If you are doing something unique, ó dẹ̀ gbọ́dọ̀ open up sáwọn ọ̀rẹ́ ẹ̀yin ọ̀rẹ́ mi mo ń gbé gbàdé o ó yàrá and you have to be fair, you have to be free and fair. Tó bá di bí kò fẹ́ dájọ́ má torí pé orí o láìkélé o gbèsè lẹ́yìn ṣé Odùduwà àwa wo náà kó lọ sódùduwà àwa tó jẹ́ pé a gbọ́ ẹjọ́ ẹnìkan àgbà òṣìkà ni wá ṣáwa là ń lọ sódùduwà Republic. I don't know. We have to be fair. A gbọ́dọ̀ ro tiwa tó bá jẹun kó tó jẹun as a leader kó tó jẹun first thing tó kọ́kọ́ strike mind ẹni pé ṣáwọn ọmọ tó ń tẹ̀lé mi ti jẹun. First thing tó gbọ́dọ̀ strike mind ẹni àwọn ọmọ tó ń tẹ̀lé mi ṣé wọ́n ti jẹun. Ṣé ẹlòmíì tó jẹ́ pé ọmọ àǹtí ẹ̀ àbí ọmọ ọkọ ẹ̀ àbí ọmọ ẹ̀gbọ́n ẹ̀ àbí àbúrò ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ ó máa bu ọbẹ̀ lé lọ́wọ́ ni ṣáwa là ń lọ sódùduwà Republic. If you cannot share things you have with people around you, if you cannot give them ito trust ní tó bá mọ̀ pé o trust tètè lé dànù ito bá bọ̀ ito trust wọ́n gbọ́dọ̀ lè wọ yàrá ẹ̀ wọ́n gbọ́dọ̀ lè wọ kitchen ẹ̀ wọ́n gbọ́dọ̀ lè jẹun láàrin abọ́ wọn ò dẹ̀ gbọ́dọ̀ jẹun àṣán. They must not eat without meat. Because tí o bá ń fún àwọn èèyàn lóúnjẹ láìsẹran o ti ń fi ìṣẹ́ kọ́ wọn. Tí table yẹn bá turn the same thing náà máa ṣe fún ẹ. I hope we know that. I hope we know that. You have to love people. Love yẹn kì í ṣe love ọ̀rẹ́ mi táyé yẹn padà àbúrò mi ọmọ mi love tó jẹ́ kó máa lè sọ òṣè báyìí wàá sọ́kọ ẹni yẹn lójú kó dẹ̀ kú síbẹ̀ instantly. So mo mọ nǹkan tí mò ń sọ o a ti ń polówó lẹ̀ ẹ wá ra ilẹ̀ one plot wà ilẹ̀ facing beach ó wọ́n everybody mọ̀ eléyìí ta polówó yẹn gan torí pé ó wà ní àdúgbò torí pé ó wọ̀n distress ni. Facing beach is expensive àwọn eléyìí cheap. Mo máa pe àkíyèsí yín sí àwọn kankan nípa property. Ọ̀rẹ́ mi máa sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé wọ́n polówó lẹ̀ mo fẹ́ lọ rà á ní kí ló fẹ́ fi ṣe nǹkan tó kún ẹ̀kọ́ nìyẹn ó tán ẹni yóò dẹ̀ níra lẹ̀ yẹn ó tán nìyẹn. The question is àwọn lẹ̀ tẹ́ bá dé Lekki phase 1 sìn wọ́n ta lẹ̀ mí 300 million 500 million nínú Lekki phase 1
ṣé fẹ́ sọ mi pé ìgbà tó ń talẹ̀ Lẹ́kì phase 1 ní 5,000 naira ṣáwọn parents wa ò lówó ẹ̀ ni. It's just that ọ̀pọ̀lọpọ̀ wọn ò rìn pẹ̀lẹ́ni tó máa help wọn ni tó máa sọ̀rọ̀ sí wọn létí. Ọ̀pọ̀lọpọ̀ wọn rìn pẹ̀lẹ́ni tó máa discourage wọn. Ìwòtúrò ẹ̀ mo ṣe ń sọ nísìnyí wípé a fẹ́ lọ sí Odùduwà Republic kí la ní ṣàti evaluate brain ara wa ṣé a ti dán ara wa wò ṣé àwa gangan a lè gbé bẹ́ẹ̀ ṣé a lè gbé bẹ́ẹ̀ nígbà tí n bá rí pé Yorùbá nìwọ sọ mo lọ sí Italy njọ́ kan mo dẹ̀ ní bàbá kan tó kọlà mo dẹ̀ kí kò dẹ̀ dáhùn mo dẹ̀ sọnù mi ò mọ̀nà ó lè má gbọ́ Yorùbá dò mi má jẹ́ judge ẹ̀ but at least mo approach bí èèyàn méjì mẹ́ta tí mo rí pé dúdú ni wọ́n tí mo dẹ̀ gbọ́ tó ń sọ Yorùbá lẹ́yìn mi àwọn Odùduwà nìyẹn because àwọn èèyàn náà máa wà ní ibi tó wà yẹn sì wọ́n máa pariwo ẹja ṣòdùduwà tó bá sọ pé Odùduwà irú èmi ń sìn yìí àwọn ọmọ tó wà lọ́dọ̀ mi mo make sure pé àwọn òṣìṣẹ́ mi mo gbé lédè mi náà àbí yes na Kogi wà náà ọmọọṣẹ́ mi but mo bá ṣe gbé mi ṣe bílí pa máa build ara wa nìyẹn tèmi bá rí pé nǹkan máa ràn wọ́ lọ́wọ́ kémi ṣe fún ẹ tí bá rí pé kíní máa gbé because tí bá gbé ẹga ara mi ni mo gbé ga you don't understand so I need láti ṣe so many à ń sọ̀rọ̀ lẹ́sìn ilẹ̀ àwa kan wà á ní owó àti ralẹ̀ yẹn sìn mo sọ fún èèyàn kan mo ní you can start with 1,000 naira tó bá bẹ̀rẹ̀ sí ń dá 1,000 naira every day lóṣù is 30,000 naira 30 times 12 èló nìyẹn kò ní 360,000 naira tẹ́ bá rò wípé o ṣe 360,000 naira lọ́dún yìí lọ kówó yẹn sí bank fi ṣe fixed account fi sínú fixed account the next year increase ẹ lọ sí 2,000 ó di èló ó di 720 increase. Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.